ade ope lori ki bata ope lese oruko mi ni omo labake bo ti le je pe alejo ni mi ni bi bayi bi mo se ti ri bi mo se lo daada mo ti mo pe oba rere ni nitori na ebun temi na re o ka bi esi o labake o se mu bi ka bi esi ka bi esi ase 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 baba o baba o baba o oluwa da baba si fun wa baba o baba o baba o oba o oba se oba ila o fo ba pe oba o oba o oba se oba ka bi esi o ka do pe lori ki ba ta pe lese mo dupe lowo yin Ah, mo dupe lowo yin fun gbogbo nkan te ti se fun mi. Ka ni ki so la yin ni mo mo bi nkan se ma ni ninu aye mi. Ah! Ti ma ni ki ma so gbogbo e ile asu. Tori na mo se mu ebu kekere yi wa fun yin. E je ba mi fi fe gba. Eh, kabiyesi. E gba o. Oni da mo la. Bi se run mi. Mo re mo fi fi fe gba. A fe. Yo da fun o. Ase. Kabiyesi o ki la o fo ba pe oba o ba la se oba lagbe ti dati lojo si mo fa fi to bale gbogbo teru to mo boya e ko asake asake ti wo ni mo ba mi e wo kabiyesi emi na de ayin lohun asake Kabiyesi, to ba je telebude o le reti. Emi o lebun kankan temi o fun yin o. Nekene. Nekene. So ba se nkan kan fun mi. O ba se nkan kan fun mi. Ah ah. Abi se ti Olukoya ni mo fe so ni. Mo mo bi tawon ore mi wa. I to ti kole nbe nu won. I to ti ra moto nbe nu won. Ah. Se ito ti bimo oni so ni ah opo se kankan fe mi o e se kankan fun mi emi o si ni lebun kankan ti mo fe fun yin kabiyesi asake o wa ti so oro baun bi to mo nkan ti mo se fun oni abi o fe ye ki ma so bi gbogbo nkan se je fun o eh iwo asake iwo mo de ojo gba yen mo gba ti iya e fe bi o ti eje o to mo lati fi eje ara ti temi a fi fun iya e teje le to mo lo wa di igba yi ti o wa so fun mi pe emi o se koko fun o wa asake ha ha asake o ma se o ha ha bó tilẹ̀ jẹ́ pé oye tí mo ṣe fún ọ òun ló kéré jù ṣùgbọ́n ẹ̀bùn tó gbé wá òun ló tóbi jù nítorí ìdí èyí mo ti dá ìjọba mi sí méjì mo dẹ̀ ti fún ẹ ní àbọ̀ nínú ẹ̀. ẹ̀ṣọ́ ọ̀yà mú àṣàkẹ́ kò lọ dùn sínú túbú. Dapo Kukoya ni ki so fun gbogbo teru tomo wipe dupe lawo Olodumare o se koko o se Jesu o se.